ti alhaji wa kamilu kwambutu wa nsaraloa muki alhaji wa Abdulaziz bami corporate picture Abdulrazak bami corporate picture ola mate ola wete achiru shemi lo ya kinjeru mistake ye kone baje bami ni akbaro lao Allah ti o ti se ile ni waju Olorun ba je pada sey mo laila Amen Olorun fe wa ni ti oruju tede ma bi won gbogbo Olorun ni ti o baje fun yin Amen Gbogbo tayin na bi lo mo e ni foju sun ko wa Amen Ni mo sare wa barka ni mo Mo ki ba mi bakana ba mi toy max Olorun ni ti o baje fun yin laila Amen Gbogbo nto ti da noro yin Olorun ni je ko daru Amen Olorun wala na we ta wa yin e ni ri ba no je nu aye Amen Awa ta de ni ana Olorun ni je ke de ni ana Amen Ola la hawla wala quwwata illa billahil aliyyil azim Bakana mo ki ba mi isola ayedu Olorun ni je ba je fun yin lai lai Amen Asola Olorun mo ti ba je fun yin lai lai Amen O ti ye yin Olorun mo ti ye le lai lai Amen Ola won ni Olorun Ola won ni Olorun Idunu yin Olorun ni je di ba no je Eku nawo lodo ba mi lana corporate picture ibe lati sinu atun di lole Olorun ti o ba fun yin lai lai Bakan na mo ki ti o loga ife temi ni ayike ade ayike ade saje ti o loga Ọba mi Olorun ni je o baje fun yin lai lai Amen Olorun ni je ke toro je o Amen ni fa isan lo gba Amen awon kan de ni ana Olorun ni je ke de ni ana Amen gbogbo gba te lo laye Olorun ni je ke funeral lo Amen ola wa baba wa ti won je shifi ma mu ma latori gbogbo ti janu Olorun ti ma so kale sinu aye eda ta ni ya wa fa osa tu ba lo bo lo re ti wa du to bayi Olorun o je ku so kale sinu aye Amen iya boys ni ni toro je o Amen e wa ni je omo nu nira Amen ola la hawla wala quwwata illa billahil aliyyil azim e ko ta kun sina ni ki agbo adikir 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 ala qa'iman bi hadha al amal fa huwa al ustaz mu'min al baraka Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Awọn baba wa imam kari gbogbo awọn alifa ọlọmọ sa ẹgbẹ kari yin pe abi ama to fẹ kọmọ tiẹ náà jọ ganu aye kó ná kó kẹsà bá ikú sẹ amina dáadáa mo wá tara tí wọn gbogbo òkú sílá bisimilahi kò lè hu ọlọrun baba wa alhaji wa adekola ti ja ni bẹẹ bá rí pé dáadáa ti ń ṣẹlẹ̀ lákàtà àwọn èyí oríire ni tí wọn náà sì fẹ́ bẹ̀ tó sì fẹ́ kórìíre rẹ ó kálẹ̀ ayọ̀mọ́ alẹ́ muhammad sọlọ́lọ́ alẹ́ ọ̀sọ̀lọ́ ó jẹ́ yẹ́kẹ́ ti máa gbọ́ lọ́dọ̀ bàbá wa adekola ti ja ni pé ń gbọ́ngbọ́n náà ń gbọ́ Osi yoruba anabi ki n gbọ. Sọlọ́lọ́ alẹ́ ìwọ́sẹ́lẹ̀. Tanẹ́mọ bẹ́ẹ̀ bíbá yìí tínú rẹ̀ ò ní dùn. Ẹni tínú rẹ̀ ò bá dùn nìkan ni ò ní kan sáláṣà anabi. Yoruba anabi ki n gbọ. Sọlọ́lọ́ alẹ́ ìwọ́sẹ́lẹ̀. Alájí wa àfẹ̀já sẹ́yẹ̀rì gan wo wọ sẹ́yẹ̀rì mọ́. Sẹ́yẹ̀rì gan ti ń wo corporate. Sẹ́yẹ̀rì gan ti ń logo. Sẹ́yẹ̀rì gan ti ń mọ tó. Gbogbo wa tọ́lọ́wọ́ sọmọ tiẹ̀ náà lọ́gà. Yorùbá ànábì kiri bá ànábì ń gbénu ayé rẹ̀ sẹ̀. Lúbúlúbú. Lúbúlúbú kan ò la lúbúlúbú mọ́. Lúbúlúbú kan ti ń jẹ sàwámà. Lúbúlúbú kan ti ń jẹ kóstónù. Gbogbo wa tọ́lọ́wọ́ tún fún ọ ní dọ́bù promọ́ṣọ̀n níbi ọ̀rẹ́ rẹ. Yorùbá ànábì kọjú dání tí bẹ̀rẹ̀ gbà بسم الله الرحمن الرحيم إن الله وملائكته يصلون على النبي صلى الله عليه وسلم
Don't say the truth, me say the truth.